báwo ló wí náà. ìwọ wọlé mi náà ìwọ ṣíwọ́ ló ń wù ìwọ ṣíwọ́. wẹ́rẹ́ wọ́rẹ́. Mami, mami. I can't see mom. Who is she? My mother. Who is she? Who said that was? The one in my mother. She ma complain me. Mommy, ẹ má bínú. Àǹfààní kan lè fi bá wa. Ẹ jà báyìí ká jẹ má ta sí yín lára. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbọ́ ni mo bá sọ̀rọ̀. Tí o bá fẹ́ jẹ́ kí yẹ kó fojú sunkún ẹ̀. Tó o fẹ́ jẹ́ kó fọwọ́ séjì ká ìyá ẹ̀ kọ́ ní àwọn olóko àsọjọ́. Wà wá gbé fóònù yẹn fún mi wá sí. Adé wà gbé fóònù yẹn fún mi báyìí àjọ ọmọ àgùn kan tó wà nú ẹ̀. Ìyá mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni mo sọ fún ọ sẹ́. Kí ni wàá ṣe? Mú wá. Àbọ̀lórí burúkú ni ẹ. Àbọ̀lórí burúkú. Ẹ bá mi, ẹ ká mọ̀. Má kiri lọ́jà. Are you mad? Go and fight. Ẹni tó mọ yìí márèjì nìyẹn. Mo ní go and fight. Tó ti gbọ́, màmá ẹ̀ ní mo jà kí ló wá ṣe ẹ́? Ọkùnrin yẹn gbọ́dọ̀ ni mo fẹ́ rí tó bá dùn mí bọ́jà. Lumi ìfà kẹ́kẹ́ kan wá mi. Ìwọ yọ má bọ̀ ìwọ fi lọ́dọ̀ ọmọ yẹn máa ń lẹ̀ ọmọlẹ̀ yìí jẹ́ mi ṣọlá tí ọmọ yẹn máa ń lẹ̀ mọ́lẹ̀ tí ọmọ yẹn máa ń lẹ̀ mọ́lẹ̀ yóò ní láìpẹ́ ẹ̀mí ní fọ́ọ̀kífẹ́ o. Ada fún Go yín. and fight. Ó ti dá. How come you go village? Wọ́n máa sábà sọ̀tì ẹ̀ ní. Èmi kọjá mi tó máa